kú àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀ TV, ẹ kú iṣẹ́, a kú ẹ̀kọ́ wa tó ń lọ dáadáa. Bí mo ṣe ń sọ, ẹ máa pín ìkànnì yìí ká o, ẹ máa pín, ẹ máa bá mi pín. Eléyìí ni ó máa mú èmi náà lórí wípé wọ́n ní tájá bá lẹ́ni lẹ́yìn mi tí ó pọ̀ bọ̀. Tí n bá ń rí bẹ́ẹ̀ ṣe ń bá mi pín, yóò máa yá mi lára láti lè máa tẹ̀síwájú. Nǹkan tí mo wá fún lọ́sàn-án yìí ni mo fẹ́ fún wa ní àwọn ìyàtọ̀ náà àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tá a ti máa ń sọ, táwọn baba ńlá wa ti ń sọ tí àṣà tó ti fẹ́ gbé lọ. Ara ẹ̀ ni pẹpẹ. Pẹpẹ, kí là ń pè ní pẹpẹ? Pẹpẹ yìí ó máa ń wà nínú yàrá láyé àtijọ́. A lè pè bíi wardrobe, kì í tún ṣe wardrobe láyé ìsìn o. Pẹpẹ yẹn ó máa ń wà nínú yàrá, pàápàá jùlọ yàrá àwọn obìnrin tí wọ́n máa ń kó nǹkan sí. Pẹpẹ ó yàtọ̀ sí àjà o, ó yàtọ̀ sí àjà. Pẹpẹ yàtọ̀ sí àjà. Inú yàrá ni pẹpẹ máa ń wà. Ó ní wọ́n máa ń pa òwe pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, torí pé àárín méjì yàrá ni pẹpẹ máa ń wà. Wọ́n á ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, kágbálágbo wọnú àkèrègbè, torí pé kò sí ní ọwọ́ ọmọ kékeré ò lè tó pẹpẹ yẹn. Àárín méjì yàrá láàrin ilẹ̀ àtòkè ni pẹpẹ máa ń wà. Wọ́n ó tẹ̀ wá síwájú báyìí. Ó ní wọ́n ń pè ní pẹpẹ. Pẹpẹ, ẹ jẹ́ á fàmì lé lórí. Rere, ṣé ẹ mọ̀ pé a ti kọ́ àmì ní ìkànnì tá a ṣe lọ? Rere, àmì àárín ó ní pẹpẹ. Pẹpẹ, yàrá àwa ìyá ló máa ń wà. A máa ń kó nǹkan síbẹ̀, a máa ń gbàpótí aṣọ síbẹ̀, àwọn abọ́ a máa ń fi ń tolé síbẹ̀. Iṣẹ́ tí pẹpẹ wà fún nìyẹn. A tún ní àmù. Àmù, ìyẹn ni dòdò. Àmù, àmù yìí ó máa ń wà ní inú ilé náà ni. Ní ọ̀dẹ̀ ni wọ́n máa ń gbé àmù sí, wọ́n máa ń pọn omi sí. Ìkòkò tí ó ga báyìí ni wọ́n ń pè lámù. Ó máa ń ga, ó ní àwọn pọ́ọ̀tì, big pot ìsìn tó rọ́pò àmù. Omi inú àmù máa ń tutù gan, bí omi inú fìríìjì ni, bí omi inú yìnyín ni. Àmù. Àwọn ìyá wa wọ́n máa, bóyá wọ́n ṣe ewédú tó kù tí wọn ò hàn tán, wọ́n lè kó sẹ́yìn àmù yẹn. Tútù àmù yẹn ó máa ń ràn lọ́wọ́, kò ní jẹ́ ó tètè bàjẹ́. Iṣẹ́ àmù nìyẹn. Àmù yìí ó yàtọ̀ sí ìkòkò. Ó yàtọ̀ sí ìkòkò. Ìkòkò, ìta ni ìkòkò máa ń sábà gbé. Wọ́n ó gbé ta. Ìkòkò, dòdòdò, àmì orí ìkòkò nìyẹn. Ìkòkò yìí náà lè tóbi, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ó yàtọ̀ sí àmù. Ìkòkò máa ń sábà wà ń ta, bóyá wọ́n fẹ́ pọn omi kan sí ibì kan àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Amọ̀ ni wọ́n fi ń ṣe gbogbo kinní o. Àtàmù àti ìkòkò, amọ̀ ni wọ́n fi ń ṣe. Clay soil, they use clay for soil to mold it. To mold it. Ìsasùn náà, amọ̀ náà ni ìsasùn. Olórọ́pò pot. Ìsasùn. Ìsasùn. Dòmídò. Ìsasùn. Dòmídò. Ìsasùn yìí dàbí pọ́ọ̀tì tá a fi ń dáná nísìn. Ó máa ń kéré báyìí. Ó máa ń kéré, a fi máa ń ṣe omi ọbẹ̀, a fi máa ń ṣe ọbẹ̀ ẹ̀yọ̀. Ìyẹn ni ìsasùn. Ìsasùn yìí amọ̀ náà ni. Ó tún yàtọ̀ sí òrù. Rèdò. Òrù yìí ìkòkò kónkó lónìí, tó jẹ́ wípé wọ́n fi máa ń sábà ṣe àgbo fọ́mọdé. Bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ìkókó gbà yẹn, inú òrù yìí ni wọ́n ó ki àgbo yìí sí, tí wọ́n ó kì sí, tí wọ́n ó máa sè é, tí wọ́n ó máa fọ́mọ yẹn mu. Amọ̀ náà wọ́n fi ń ṣe clay soil, they use clay soil. Ìmíì tún ni ládìgbò.
ládìgbò. Ládìgbò yìí dàbí garawa bíi bucket tá a fi ń pọnmi sìn. Ládìgbò. Mí re mí. Ládìgbò mí re mí ni ládìgbò. Òun ni bucket, plastic bucket tá a fi ń pọnmi sìn. Nígbà yẹn ládìgbò yìí wọ́n lè fàmọ̀ ṣe, wọ́n lè famọ̀ ṣe, wọ́n lè fi irin bíi láyípo báyìí ṣe. À ń pè ní ládìgbò. Òun làwọn obìnrin máa ń gbé lọ sódò tí wọ́n fi máa ń lọ pọnmi. Odò ìbùlẹ̀ òun ló wà láyé ìgbà yẹn. Kò sówó omi ẹ̀rọ nígbà yẹn. Ládìgbò yìí ni wọ́n á gbé lọ sódò tí wọ́n á fi pọn omi. Mo fẹ́ mú wa lọ sí àkókò àwọn bàbá wa ni mo ṣe sọ eléyìí fún wa. Ẹ ṣé. A ó tún máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti pín ìkànnì yìí o. Ẹ ṣé, ó dàbọ̀.